sommes créés pour l'adoration d'Allah, pas d'autre chose. Mais on refuse d'adorer Allah subhanahu wa ta'ala. Mais Allah, il est patient. Il n'est pas pressé derrière nous. Il sait que ça va se terminer vers lui. Faisons en sorte d'être en bon rapport avec nos seigneurs, qui Allah subhanahu wa ta'ala, qui ne soit pas fâché contre nous. Et nous demandons à Allah qui nous épargne de l'enfer, qui nous donne le paradis. Et qu'Allah subhanahu wa ta'ala accepte nos prières du vendredi. Qu'Allah subhanahu wa ta'ala accepte nos sacrifices. Qu'Allah subhanahu wa ta'ala ait pitié de tous nos défunts musulmans. Qu'Allah subhanahu wa ta'ala donne la guérison totale à tous nos malades. Et qu'Allah subhanahu wa ta'ala accepte le hajj de nos pèlerins. Et les bénédictions qu'ils ont fait pour nous, qu'Allah subhanahu wa ta'ala accepte tout cela. Et nous qui n'avons pas eu les moyens d'aller accomplir le 5e pilier de l'islam, qu'Allah nous facilite cela. Qu'Allah nous facilite cela. Qu'Allah guide nos enfants sur le droit chemin. Qu'Allah guide nos enfants sur le droit chemin. À ce moment, nos enfants sont en période d'examen. Qu'Allah met nos enfants parmi les gagnants. Qu'Allah met nos enfants parmi les gagnants. Cette année, c'est l'année de l'élection, l'année électorale. Nous demandons à Allah subhanahu wa ta'ala qui apaise les cœurs. Damna salim ka laban salim ala oke. Amin. Ka damna salim ka laban salim ala oke. Amin. Ana toma banku na mi ala saru watara ye andabe ka do kai. Amin. Parce que aka silamaya korota ka an kuna wuri. Antara eji la nga miye. Anu ivoire on nga miye eji la. Ah, vraiment aka anu silamaya kuna wuri andabe ka do kai. Amin inshallah. Ka miye koro ala oke. Amin. Nyereme si dan ka di ala sama ala oke. Amin. Ka miye kwa diwa kuna ala oke. Amin. Barka yoroma. Tilal yoroma. Kulanal yoroma. Al-kabal yoroma. Salali wa rasul. وسلم تسليما صلي سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. رب الفاتحة. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. Inch'Allah, on va accompagner notre frère Abiboula avec son épouse à la maison, Inch'Allah, pour aller faire des bénédictions, Inch'Allah.
Love
láyé àṣẹ ọba mi láyé kí ọ̀nà fìlà fún ẹ ọba mi ó ga púpọ̀ òkè àràfà mo fẹ́. alihajo arafatu aliya ato anafusi ato. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi ta'ala wa barakatuh. Je n'ai rien attendu. Wa alaikum salam wa rahmatullahi ta'ala wa barakatuh. Si vous aimez le prophète, assalamu alaikum wa rahmatullahi. Yakun wajawani farabola. Seju kanani wa imam olo. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahirrahmanirrahim. Allahumma salli ala sayyidina Muhammad al-Fatih lima ughliqa wal khatim lima sabaka nasir al-haq bil haq wal hadi ila siratikal mustaqim. Amen. Wala. Amen. Alhamdulillah. Avant tout propos, on demande la route. Dákun ẹ dákun wọ́n fẹ́ ṣe àdúrà ìṣẹ́jú bíi mélòó náà la nídìí ẹ dákun. Alhamdulillah. Alhaji Abibullah avec ton épouse. Allah subhanahu wa ta'ala a facilité pour vous. Vous avez effectué le déplacement au Saint-Lieu qui n'est pas permis à d'autres personnes. C'est Allah qui vous a appelé. Mais au cours des Hajj, il y a beaucoup de choses que vous avez appris. La première, c'est la crainte de Dieu. Si tu n'avais pas la crainte de Dieu, tu n'allais pas prendre 5 millions pour te déplacer pour aller à la Mecque. C'est parce que tu as la crainte de Dieu. Voilà pourquoi tu as pris 5 millions pour aller à la Mecque. Mais il y a d'autres. Ils ont des milliards. Mais ils ne peuvent pas aller à la Mecque. Parce que lui-même il sait sur le chemin qu'il a trouvé son argent n'est pas bon. Lui-même il le sait. C'est pour cela qu'il ne peut pas aller à la Mecque. Mais si Allah a facilité pour toi, avec ton épouse, c'est une grâce. Alhamdulillah. Tu dois remercier Dieu pour cela. Alhamdulillah. Le Hajj t'a entraîné la crainte de Dieu. Et deuxièmement, le Hajj t'a appris à adorer Allah subhanahu wa ta'ala. Lorsque tu étais à Médine, durant ton séjour, tu as fait toutes tes prières dans la mosquée du prophète. N'est-ce pas? Tu as fait toutes tes prières. Et ils vont te dire non. Durant 40 jours, la bénédiction du pèlerin acceptée. La bénédiction du Hajj n'est pas limitée seulement à 40 jours. C'est jusqu'à ta mort. C'est jusqu'à ta mort. Si tu fais des bénédictions et que toi-même tu es sincère à ce que tu dis, Allah va accepter. Allah va accepter. Inch'Allah. Mais si tu demandes quelque chose à Dieu et que toi-même tu ne crois pas pour dire que Dieu peut accepter, ça ne peut pas accepter. C'est compliqué. Ça devient compliqué. Inch'Allah. Hein? Quelqu'un qui est en train de chercher aigu, lui-même il a son pied là-dessus et puis il dit qu'il est en train de chercher aigu. C'est compliqué. C'est compliqué. Inch'Allah. Donc est-ce que tu vois? Donc il faut être fort. Il faut être fort. Adja, c'est pour les femmes qui est plus difficile. C'est pour les femmes qui est plus difficile. À tout moment, c'est vous qui êtes dans les cérémonies de mariage. C'est au moment où le tapé est en train de taper tam-tam. Tu vas attendre, non, on va faire le façade de Adja d'abord. Au moment où Dieu t'est en train d'arriver là, tu dois aller prier là. C'est à ce moment, toi, ils sont en train de te glorifier. Ça fait que
la prière va passer sur toi. Ton Seigneur serait très fâché contre toi. Allahu Akbar. Oh, pourtant Dieu, Naam. ce que Dieu n'aime pas dans sa vie, Ah. c'est celui qui refuse de prier. Allahu Akbar. Celui qui refuse de prier, L'adoré. Dieu t'aime pas. Ah. Sinon Dieu aime tout le monde. Ah. À part cela, si tu fais ce que Dieu te demande, ton âge est accepté. Allahu Akbar kabira. Nous prions Allah, Naam. qu'Allah accepte vos bénédictions, Amen. qu'Allah accepte vos pèlerinages. Amen. Et les bénédictions que vous allez faire pour l'islam, qu'Allah accepte. Amen. Et que les bénédictions que vous allez faire pour les parents, qu'Allah accepte. Amen. Et les bénédictions que vous allez faire pour le pays, qu'Allah accepte. Amen. Qu'Allah accepte tout. Amen. Qu'Allah guide nos enfants sur le droit chemin. Amen ya Allah. Alhamdulillah, on ne va pas être long. Inch'Allah. On vient de la mosquée. Naam. Il y a d'autres qui ont faim. Naam. Ils attendent la nourriture. Effectivement. Inch'Allah, on va donner le micro à l'Adj. Naam. Lui, il va faire bénédiction. Naam. Sinon, on allait dire sa femme aussi n'a qu'à faire. Naam. Mais si le mari a fait, ça suffit largement. Masha'Allah. Ça suffit largement. Masha'Allah. Donc, on va donner le micro à l'Adj. Naam. Il va faire des bénédictions. Inch'Allah. Ce n'est pas forcément que tu fais en langue française ou bien en bambara. Tu peux faire des bénédictions dans ta propre langue. Et on va dire Amin. Allah va accepter. Et on va dire Amin. Allah va accepter. Dieu, il comprend toutes les langues. Sinon, on ne comprend pas tout. Mais Dieu, il comprend tout. Mais ce que lui va dire dans sa langue là, moi, je vais comprendre. Et puis, je vais dire Amin. Amen. Et je sais que Allah va accepter aussi. Inch'Allah. Inch'Allah. Amen. Si ce, on va s'arrêter là. Inch'Allah. Et après les bénédictions de Aladj, Inch'Allah, les imams sont là aussi. Ils vont faire des bénédictions pour Aladj et puis sa femme. Inch'Allah. Et on va se dire au revoir. Masha'Allah. Inch'Allah. Inch'Allah. Al-Hajj. Bismillah. Alors là, tu vas voir, ok, il dit nous remercions Allah. Nous remercions encore le Tout-Puissant Dieu. Il dit la troisième fois encore, c'est le remerciement à Allah. Il dit la manière il veut remercier Allah, c'est énorme. Il dit si lui doit remercier Allah jusqu'à demain. Nos mamans. Nos mamans. S'il vous plaît. Allah est en train de faire doigt. Si tu es en train de parler et que tu ne dis pas Amin, si les bénédictions sont parties pour te laisser, c'est fini. C'est fini. Au moment où il dit, il est en train de faire des bénédictions, il faut dire Amin, Amin, Amin. Et arrêtez de bavarder. Ceux qui sont en train de servir la nourriture, arrêtez d'abord. Si on a fini, vous allez servir le manger. Manger là, on ne va pas fuir, on est là. C'est nous, on va manger. Il dit les parties sains et saufs, les revenus sains et saufs. Il dit tout ce qu'il a fait comme prière et bénédiction là-bas. Il demande à Dieu qu'Allah accepte cela. Il dit ce que les bénédictions dont il a fait pour la famille, il dit qu'Allah les accepte. Il dit tout ce qu'il a fait pour ses compagnons et amis, qu'Allah les accepte. Il dit tout ce qu'il a fait pour la famille et les enfants, qu'Allah les accepte. Il dit ce qu'il a fait personnellement pour lui-même, qu'Allah les accepte. Il dit remercie encore les imams, les hommes de Dieu. Il dit tous les membres de la mosquée, vous remercie. On vous remercie. Qu'Allah vous récompense. Qu'Allah le Tout-Puissant vous aide. Il dit tout ce que vous avez fait comme bénédiction pour lui. Il dit tout ce qui est mérite toutes ces bénédictions-là. Qu'Allah vous donne cela aussi. Il dit ils sont allés en saint et sauf, ils sont revenus. Il dit qu'Allah accepte ça comme adoration. Tout ce que vous avez donné comme explication et conseil, ils ont bien écouté. Il dit demande à Dieu le Tout-Puissant qu'Allah les facilite la mise en application.
Il dit si tu es parti au pèlerinage et puis tu viens, tu dis tu ne pries pas. Il dit c'est que tu n'es pas musulman. Il dit Dieu lui remercie Allah parce qu'Allah l'a déjà guidé sur le droit chemin. Il dit demande à Allah de ne pas l'égarer à jamais. Tout ce que vous avez dit comme conseil, il a écouté. Il dit qu'Allah facilite la mise en application. Non? Il dit tous ceux qui demandent le Hajj chez Allah. Il dit l'année prochaine, qu'Allah facilite pour chacun de nous. Il dit notre imam, qu'Allah facilite encore. Tous les membres de la mosquée, qu'Allah facilite le Hajj. Il dit tout ce que chacun veut personnellement entre lui et Allah, qu'Allah le facilite aussi. Il dit remercie encore Allah. Il dit tous ses parents, il dit vous remercie. Qu'Allah récompense chacun de vous. Inch'Allah, il dit lui n'aura pas beaucoup de Coran à lire, c'est la sourate Fatiha, il va réciter. Bismillahirrahmanirrahim. Alhamdulillah. Alamin. Ar-Rahmanir-Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta 'alaihim. Ghayril maghdubi 'alaihim waladdallin. Amen. Qu'Allah accepte les bénédictions du Hajj. Allah Dieu a fait des bénédictions qu'Allah accepte. Inch'Allah, comme les imams sont là, Inch'Allah, moi je ne vais pas tout faire. Je vais passer le micro. Ali? Je vais passer le micro à Cheikh Ali. Inch'Allah, il va venir faire des bénédictions. Inch'Allah, qu'Allah accepte. ربنا آتنا في الدنيا حسنة ربنا آتنا في الدنيا حسنة ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب Allah subhanahu wa ta'ala également que Allah subhanahu wa ta'ala accepte nos hajj. Qui nous guide toujours sur le droit chemin. Allah subhanahu wa ta'ala qui a permis que nous soyons au hajj. C'est Allah subhanahu wa ta'ala qui permettra également qu'on demeure toujours sur le droit chemin. Allah subhanahu wa ta'ala nous guide toujours sur le droit chemin. Nous demandons à Allah également qui nous épargne de l'enfer. Qui nous épargne de l'enfer. Qui nous épargne de l'enfer. Amen. Masaba Allah ta'ala dar heji tian ko pe. Kan bama albi ala mo kelen. Heji te tian abe nogo. Amani ne ala fe fen be heji nogo. Ya ala kan bama albi ala mo kelen. Kanya heju sanya albi ala mo kelen. Kanga do bemna albi ala mo kelen. Limam ka do mu ke. Ka bemna albi ala mo kelen. Alaji ni aja o ka do mi ke. Ka bemna albi ala mo kelen. Ka mo mu be ya. Mi ka take. Ka bela jenimna albi ala mo kelen. San warata heji din ka shaya albi ala mo kelen. Ka shaya albi ala mo kelen. آمين. اللهم إنا نسألك أن تجعل وجودنا حجا مبرورا. نعم. وسعيا مشكورا. آمين. وذنبا مغفورا. آمين. وتجارة لا تبور. آمين. ربنا آتنا في الدنيا حسنة. آمين. وفي الآخرة حسنة. آمين. وقنا عذاب النار. آمين. اللهم ربنا لا تدع لنا في مجالسنا هذا ذنبا إلا غفرته. آمين. ولا هما إلا فرجته. آمين. ولا دينا إلا قضيته. آمين. ولا أسيرا إلا يسرته. آمين. ولا مريضا إلا شفيته. آمين. ولا ميتا إلا رحمته. آمين. فإنك تقضي ولا يدعى عليك. آمين. برحمتك يا أرحم الراحمين. آمين. اللهم أعز الإسلام والمسلمين. آمين. وأذل شرك المشركين. آمين. ودمر أعداء الدين. آمين. اللهم انصر من نصر الدين. آمين. وخذ من خذل المسلمين. آمين. آمين يا رب العالمين برحمتك يا أرحم الراحمين. آمين. صل سبحان ربك رب العزة ما يصفون. آمين. والسلام على المرسلين. آمين. والحمد لله رب العالمين. رب الفاتحة. فاتحة. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين.
إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. Qu'Allah accepte les doigts. Salatu ala Nabi 10 fois. Alhamdulillah. Jerry's introduction. mo dúpẹ́ fọlọ́hún tí ò fọ́tá lọ́rọ̀ sọ ibi ẹ̀ fojú sí ọ̀rọ̀ orí bọ́ tàmí ṣe ń fẹ́. mo dúpẹ́ fọlọ́hún tí ò fọ́tá lọ́rọ̀ sọ olúwa ibi ẹ̀ fojú sí ọ̀rọ̀ orí bọ́ tàmí ṣe ń fẹ́. mo dúpẹ́ fọlọ́hún tí ò fọ́tá lọ́rọ̀ sọ láyé yàrá mi. mo dúpẹ́ fọlọ́hún tí ò fọ́tá lọ́rọ̀ sọ láyé ibi ẹ̀ fojú sí ọ̀rọ̀ orí bọ́ tàmí ṣe ń fẹ́ o. mo dúpẹ́ fọlọ́hún tí ò fọ́tá lọ́rọ̀ sọ olúwa ibi ẹ̀ fojú sí ọ̀rọ̀ orí bọ́ tàmí ṣe ń fẹ́. ṣé pé mo lè dẹ́ni yìí láwùjọ àwọn ẹni rè ìpìlẹ̀ mi wọ́gán púpọ̀ tírètí mi kúrú mi ò mà ní lérò lọ́kàn mi pé mo lè ní láàrí orí tó ti fọ́gi fọ́pẹ́ kákẹ́ ní lórí ló tọ́ pé ràn mí àdúgbò lẹ́yìn tọrọ pàkàṣọ ẹni àfipamọ́rí dèèyàn tó bá gbé hàn kedere o. mo dúpẹ́ fọlọ́hún tí ò fọ́tá lọ́rọ̀ sọ mo dúpẹ́ ó ṣe é fojú sí ọ̀rọ̀ orí bọ́ tàbí ṣe fẹ́. mo ronú àná mi wò mo rí gbọ́rọ̀ mi kọ́ pẹ́ èmi tí aráyé fẹ́ ta kọ́ra àtúgbà lọ́jọ́ sí mo ti wà dájí tọ́nà wò lójú aláròpin wọn èmi tí ń lè jẹ́nu mi bọ́ padà wá dúpẹ́ o mo rí jẹ́rí mú nírọ̀rùn èmi ò tọrọ jẹ ohun tó ń bí dùnnú fún mi kó má ṣe bẹ́kún mọ́ àmú ìdùnnú ayé mi kó má ṣe jábọ́ fọ́ o. mo dúpẹ́ fọlọ́hún tí ò fọ́tá lọ́rọ̀ sọ. ó ṣe ọlọ́run. ìyè fojú sí ọ̀rọ̀ orí bọ́ tàbí ṣe ń fẹ́. àìdúró ní ìjọ́mọ̀kùmọ̀ pọ́lá sì tún lè kún. bí mi ò bá já mi níyànjú mo máa dọ́là pẹ́. ẹ̀gàn mi ànádógó èní mo máa tún sáré. kógo èní má ṣe bíbànújẹ́ bọ́lá bá tún dé o. ìsinmi ò sí fóníyànjú kò sáyé fèrè mọ́. ọ̀nà àti rígbà yìí ló pẹ́ mo máa mójútó. kò tọ́ kẹ́ni tó ti níyì kó dẹ̀ ní ìyẹpẹrẹ o. kára mi máa wé kìsà mọ́ lẹ́yìn tuntun. mo dúpẹ́ fọlọ́hún tí ò fọ́tá lọ́rọ̀ sọ. olúwa ilé fojú sí ọ̀rọ̀ orí bọ́ tàbí ṣe ń fẹ́. má gbàgbé àná ẹbí òní ẹ bá dùn rántí pé ọ̀pọ̀ èèyàn ṣálẹ́jọ́ ṣàná yẹn nípò yẹpẹrẹ tó jẹ́ pé dé ni wọ́n tún wà lẹ́nu ṣíṣàyè lásán bọ́lọ́hún bá kẹ́ ẹ máa yọ̀ jára mọ́ ọ̀pẹ́ dúdú dẹ̀gbìyànjú tún ṣáàdúrà kọ́lá má ṣe jábọ̀ fọ́ toráyé ò kì í ṣe tó a lè fẹ́ ni tó ti lọ́lá rí o ẹni ìgbà yìí bá ń gbé lọ́mọ ádámọ̀ wárí fún àwọn èèyàn kúndùn yẹ̀yẹ́ kọ́ bá ṣàánú wa ní o. mo dúpẹ́ fọlọ́hún tí ò fọ́tá lọ́rọ̀ sọ. mo dúpẹ́ olúwa. ìyè fojú sí ọ̀rọ̀ orí bọ́ tàbí ṣe fẹ́. bínúbínú ń tọ́ra ẹ̀ bọ́ sọ pé kò ní pẹ́ tán pẹ̀gàn máa rárá tọ́bọ̀ ọlọ́run àtúndá ọlá tún lékún ojú ọ̀tá ayé mi àwa bò ẹ̀rín mi ò ní tọ́sẹ̀rẹ̀ kẹ́ ọ̀tá mi láyé mọ́ o ọ̀tá mi ò ní rí dùnnú ṣayé nítorí wípé eré kí n má lò dáwọ́lá pẹ́ lọ́tá mi ń sáká àfi tí wọ́n bá lè gba ipò lọ́wọ́ ọlọ́run tó dáyé ní máa tó ṣubú tó ráṣẹ̀ dáyé mo gbójúlé
ọ̀tá mi àròdé ẹ̀sìn kò ní darí wálé. Ó máa dà wá tí láìpẹ́ lọ́la oníṣẹ́ ńlá o. Àfi tó bá lè padà níbi ṣíṣe tọpinpin. Ìgbà yẹn ló tó máa ràánú Ọlọ́run tó dáyé o. Mo dúpẹ́ fọ́lọ́run tí ó fọ́ta lọ́rùn. Ó ṣe Ọlọ́run. Ibi ẹ fojú sí ọ̀rọ̀ orí bọ́ tàbí ṣe ń fẹ́. Ibi ẹ fojú sí ọ̀rọ̀ orí bọ́ tàbí ṣe ń fẹ́. Ibi ẹ fojú sí ọ̀rọ̀ orí bọ́ tàbí ṣe ń fẹ́. Ohun tí mo fẹ́ tó bá mi ṣe fún mi mo ṣe mọ́ pẹ́ wá. Ayọ̀ ọkàn ló sọ mí dọ̀gá o, ọ̀rọ̀ mi tọ́pẹ́. Ohun tí mo fẹ́ tó bá mi ṣe fún mi mo ṣe mọ́ pẹ́ wá. Bismillahi Abumazira ló ti dé. Ohun tí mo fẹ́ tó bá mi ṣe fún mi mo ṣe mọ́ pẹ́ wá o. Ohun tí mo fẹ́ tó bá mi ṣe fún mi mo ṣe mọ́ pẹ́ wá. Ayọ̀ ọkàn ló sọ mí dọ̀gá o, ọ̀rọ̀ mi tọ́pẹ́. Ohun tí mo fẹ́ tó bá mi ṣe fún mi mo ṣe mọ́ pẹ́ wá. Ayọ̀ ọkàn ló sọ mí dọ̀gá o, ọ̀rọ̀ mi tọ́pẹ́. Ètò ayé ń bẹ lọ́rẹ̀ ọba tó dáyé o. Ètò ayé ń bẹ lọ́rẹ̀ ọba tó dáyé. Ilẹ̀kùn àánú wà lọ́dọ̀ rẹ̀ ìwọ ló lè ṣí. Ṣílẹ̀kùn àánú rẹ̀ sílẹ̀ fún mi kí n fanú gbáyé. Kò sí kọ̀rọ̀ tẹ́dọ̀ Ọlọ́run bá lè wà tánú bá dé. Àná àwárí adábì ìdánì òun gbọ́ rárá. Mo ti bèrè fún àánú rẹ̀ jọ̀wọ́ jẹ́ kó yá. Mi ò fẹ́ ká ṣọ́yẹ́ léjì ká mi ò kánú tó dé. Dàkún ṣíjú àánú rẹ̀ sọ́dọ̀ ọba tó dáyé. Ohun tí mo fẹ́ tó bá mi ṣe fún mi mo ṣe mọ́ pẹ́ wá. Ayọ̀ ọkàn ló sọ mí dọ̀gá o, ọ̀rọ̀ mi tọ́pẹ́. Orúkọ rere bí wúrà ní ìyẹn gan tún tó. Fẹ́ni tó ní ó tó fàárí èmi tún wá ní. Ọba tó ní mí mo mọ rírì ẹ̀ láyé tí mo wá. Mo ronú jinlẹ̀ mo rí pọ̀rọ̀ mi màtí tó lọ́pẹ́. Ibi mo ti ń bọ̀ bó ṣe rí lónìí màmá kọ́ lórí. Ó ti kóró rí bó ṣe ń dùn yìí má jẹ́ kó kàn mọ́. Iyì ara mi bí owó mà ní má jẹ́ kó parẹ́. Ara tó ti dá sínú ayé mi mo ṣe mọ́ pẹ́ wá. Ayọ̀ ọkàn ló sọ mí dọ̀gá o. Ayọ̀ ọkàn ló sọ mí dọ̀gá o, ọ̀rọ̀ mi tọ́pẹ́. Ohun tí mo fẹ́ tó bá mi ṣe fún mi mo ṣe mọ́ pẹ́ wá. Ayọ̀ ọkàn ló sọ mí dọ̀gá o, ọ̀rọ̀ mi tọ́pẹ́. Ọba tó ní mi má fi mí lẹ̀ fọmọ ẹ̀dá aráyé mú. Torí kíbi ó dùn ó bàjẹ́ lèrò títí wọn. Nígbà tí mi ò ro bí sẹ́nìkan ìyẹn tó lọ́pẹ́. Ẹni àmì ni ó ṣe mí jọ̀wọ́ ò jẹ́ ráyé gbé. Gbogbo ibi tọ́lá ń gbà dọ́dọ̀ mi ò ní dí láyé. Kí má fìtìjú rélé ọ̀tá mi lọ tọrọ jẹ. Kórí tó ti pé kó má má yí mo bẹ̀bẹ̀ ọba rẹ̀. Má jẹ́ ń fọ̀ láàpìtàn pé mo lò gbàrí láyé. Ohun tí mo fẹ́ tó bá mi ṣe fún mi mo ṣe mọ́ pẹ́ wá. Ayọ̀ ọkàn ló sọ mí dọ̀gá o, ọ̀rọ̀ mi tọ́pẹ́. Ayọ̀ ọkàn ló sọ mí dọ̀gá o, ọ̀rọ̀ mi tọ́pẹ́. Ayọ̀ ọkàn ló sọ mí dọ̀gá o, ọ̀rọ̀ mi tọ́pẹ́. Ọba tó ní dídá ẹ̀dá ṣóun ló lè ṣeun gbogbo. Ayọ̀ ọkàn ló sọ mí dọ̀gá o, ọ̀rọ̀ mi tọ́pẹ́. Ìgbà yíyẹ mi mo láyọ̀ mo ti lẹ́nu ọpẹ́ ó ṣeun. Ayọ̀ ọkàn ló sọ mí dọ̀gá o, ọ̀rọ̀ mi tọ́pẹ́. Mo ti kúrò nípò pé kò sí mo rọ̀bẹ̀ fi jẹun. Ayọ̀ ọkàn ló sọ mí dọ̀gá o, ọ̀rọ̀ mi tọ́pẹ́. Mo wọṣọ nígbà tó wù mí aṣọ ṣe rẹ́gí. Ayọ̀ ọkàn ló sọ mí dọ̀gá o, ọ̀rọ̀ mi tọ́pẹ́. Mo ti darí kọ́ṣe láàrin ẹgbẹ́ mi ó tọ́pẹ́. Ayọ̀ ọkàn ló sọ mí dọ̀gá o, ọ̀rọ̀ mi tọ́pẹ́. Bó ṣe ń ṣe fún mi alábẹ́ náà ni ó máa ṣe. Ayọ̀ ọkàn ló sọ mí dọ̀gá o,
fẹ́rẹ̀ láàyè. Àyọkàn ló sọ mí lọ́gà, ọ̀rọ̀ mi tọ́pẹ́. Tó fẹ́ máa dínà máa fọ̀rọ̀ mi yé wọn mọ́ rárá. Àyọkàn ló sọ mí lọ́gà, ọ̀rọ̀ mi tọ́pẹ́. Àyọkàn ló sọ mí lọ́gà. Àyọkàn ló sọ mí lọ́gà, ọ̀rọ̀ mi tọ́pẹ́. bọ́lọ́hún bá lè gbàdúrà mi bọ́lọ́hún gbàdúrà o bọ́lọ́hún bá lè gbàdúrà mi bọ́lọ́hún gbàdúrà o màá dúpẹ́ inú mi á dùn bọ́lọ́hún bá lè gbàdúrà mi. Ọlọ́run bá lè gbàdúrà dúpẹ́ inú mi á dùn. Màá dúpẹ́ inú mi á dùn bọ́lọ́run bá lè gbàdúrà mi. bọ́lọ́hún bá lè gbàdúrà mi bọ́lọ́hún gbàdúrà o bọ́lọ́hún bá lè gbàdúrà mi bọ́lọ́hún gbàdúrà o màá dúpẹ́ inú mi á dùn bọ́lọ́hún bá lè gbàdúrà mi. Ọlọ́run bá lè gbàdúrà dúpẹ́ inú mi á dùn. Màá dúpẹ́ inú mi á dùn bọ́lọ́run bá lè gbàdúrà mi. ọ̀gá ńlá tó ti yí dínà kọ́kọ́ já tó ti yí dínà kọ́kọ́ já òjò lára bàtà tó ti yí dínà gbọ́ yàgò ọmọ mú mi ní ń bọ̀ kí káfírí ó sì sáwọ́gbó. Káfírí yóò sì sá ọmọ mú mi ní ń bọ̀. Ọmọ mú mi náà ń bọ̀ kí káfírí yóò sì sá ọgbó. mo tún dá yẹn dúró ná ẹ̀yìn ẹgbẹ́ tí mo ní àwùsù bí láyì mo sátọ̀ọ̀bà tó dá mi lọ èṣù máa jẹ́ mi lérè láì fọ̀rọ̀ kùn mí náà ṣe ìtọ́ni rọ̀jì mi àwa pẹ̀lú bísí mi láàyè la fi bẹ̀rẹ̀ ara mọ́ ní àárọ̀ yìí mi mo ní pé asálàtù fọ́mọ àmì náà asálàtù fọ́mọ àmì náà ẹ̀ yóò mú ànábì o. Yombo Muhammadu sallallahu alayhi wa sallam. asálàtù fọ́mọ àmì náà kẹ́ yóò mú ànábì o. Yombo Muhammadu sallallahu alayhi wa sallam. erin ńlá ló ní gbó ẹ̀fọn ló lọ́dàn kí ló lórí ẹyẹ ànábì Muhammadu ló fọ̀nà hàn wá aṣíwájú ẹ̀dá ló jẹ́ àní asálàtù fọ́mọ àmì náà ẹ̀ yóò mú ànábì o. Yombo Muhammadu sallallahu alayhi wa sallam. asálàtù fọ́mọ àmì náà kẹ́ yóò mú ànábì o. Yombo Muhammadu sallallahu alayhi wa sallam. ohun tójú bá rí tẹnu bá sọkọ̀ láburú kásábọ̀ ọ̀rọ̀ fẹ́ni tó ní làákàyè máa gbọ́ mátà tí mo ní. ọ̀rọ̀ lórí onílé ṣóhun ṣáláfẹ́ sọ àtàwọn ayálégbé wọn bí nkẹ́ńkẹ́ lè kó o lé. ẹ̀jẹ̀ntì ò jẹ́ agbádùn láì fọ̀rọ̀gùn ká tó sọ tónílé gẹ́gẹ́ ilé tán ti kọ́ ní náìtì tó ti pẹ́ ọdọọdún náà ń fowó lé wọ́n sọ pé símẹ́ǹtì tiwọn bí ò sí ṣálá